tiwa làṣà. Àjíkẹ́. Torí ìtàn lẹ fẹ́ sọ fún mi ló jẹ́ kí n wá. Àjíkẹ́, ìtàn tí mo fẹ́ sọ fún ẹ torí ẹ ló fi wá. Mo wá fẹ́ kó o fetí sílẹ̀ dáadáa kó o gbọ́ ìtàn náà. Ìtàn èmi àti arẹwà obìnrin tí mo pàdé nínú oko mi. Ìtàn náà pọ̀ débi wípé mo fẹ́ kí gbogbo àgbáyé, mo fẹ́ kí gbogbo èèyàn kí wọ́n ka ìtàn mi. Mo fi ìwé mi júbà Ọlọ́run ọba, mo júbà ọmọdé, mo júbà àgbàlagbà, mo júbà gbogbo pèdèpèdè tó ń pèdè, mo júbà ọkùnrin, mo sì júbà obìnrin. Ewé àkọjá mi rèé o, ẹ jẹ́ ojú mi ṣe. Apá kìíní ìtàn mi nìyí. Ní kùtùkùtù òwúrọ̀, mo gbé ìbọn mi, ọkọ́ àti àdá, ó dínú oko ẹ̀gàn mi. Ní kò rí ni kò mọ́ni ni mo ti jí jáde. Ó kù díẹ̀ kí n dé inú oko ẹ̀gàn mi. Ó ní mo gbọ́ ohùn kan tó wí pé, Àdìó, kí ló dé tó fi pẹ́? Ẹ̀rù bà mí nítorí ohùn tí mo gbọ́ nínú oko mi. Mo dákẹ́, n sọ nǹkan kan. Ìgbà tí mo gbójú wòkè, mo rí obìnrin tí ń bọ̀. Obìnrin yìí pọ́n látòkè délẹ̀, ó ga tó wọ́n bàtà ẹsẹ̀ 6. Bó ti ń bọ̀ bẹ́ẹ̀ ló ń rẹ́rìn. Ó sọ fún mi pé, Àdìó, àní kí ló dé tó fi pẹ́? Látìgbà tó ti ń dáko nínú oko ẹ̀gàn yìí, òun ni mo ti ń wò ọ́, ṣùgbọ́n wò lè rí mi. Ẹ̀rù bà mí. Mo ní ta ni ọ́? Báwo ló ti jẹ́? Kí ló wá ṣe nínú oko ẹ̀gàn yìí? Ó ní, Àdìó, wò mí dáadáa. Àjíkẹ́, ìgbà tí obìnrin yìí pe orúkọ mi, bí mo ti sọ, ẹ̀rù bà mí. Mo dúró sójú kan, mi ò lè lọ síbi kankan. Níṣẹ́ lobìnrin yìí ló ń tọ̀ mí bọ̀. Nígbà tí ó dé ọ̀dọ̀ mi, ó ní, Àdìó, má bẹ̀rù. Mo ní, báwo ló ṣe mọ orúkọ mi? Ó ló ní ìsọjọ́ ọ̀rọ̀. Ìgbà tí obìnrin yìí ó gbá mi lọ́wọ́ mú, òjòrá mú mi. Ńṣe lọ́wọ́ obìnrin yìí jọ̀lọ̀ bí ọwọ́ ọmọ tuntun. Bí mo ṣe ń wo ẹyin ojú rẹ̀, ńṣe lọ ẹyin ojú rẹ̀ ń kọ mọ̀nà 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 bí ojú olóńgìní. Òṣùpá tó mọ́lẹ̀ kedere, òun ló jẹ́ kí n rí ẹwà arábìnrin yìí. Ká má parọ́, obìnrin yìí rẹwà púpọ̀. Lójijì, mo ní, sọ fún mi, ẹbọra ni ọ́ ni àbẹ́yàn? Kí ni tó wá ṣe nínú aginjù yìí? Mo ní, ènìyàn ni ọ́ ni àbẹ́ranko, àbáǹjànú, àbẹ́bọra? Kí ni obìnrin lásán lásán? Obìnrin atẹ̀yìntọ̀, kí ló wá ṣe nínú oko ẹ̀gàn yìí? Ó tún wò mí. Ó ní, Àdìó, ò ní èsì ọjọ́ ọ̀rọ̀. Ṣe dúró sójú kan, mò ń wò ó, wọn ò mọ tí mo lè ṣe. Ó súnmọ́ mi lẹ́ẹ̀kan sí i, ó rẹ́rìn. Bó ṣe rẹ́rìn, mo ṣe rí eyín rẹ̀ tó funfun. Eyín obìnrin yìí funfun yìí àfi bí ẹ̀gbọ̀n òwú. Ká má parọ́, obìnrin rẹwà púpọ̀.
bó ṣe súnmọ́ mi ó ní Àdìó, mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan òní èso ọjọ́ ọ̀rọ̀. Bó ti ń sọ̀rọ̀ lọ mò ń wò ó bá yíjú padà ó bá ọ̀nà títẹ̀ lọ. Bí ṣe ń lọ bẹ́ẹ̀ ni mò ń wò. Má jẹ́ kí n parọ́ fún Àjíkẹ́, n lè kúrò lójú kan náà o. N ò lè kúrò ní ojú kan náà tí mo dúró sí torí pé kíni òjòrá ti mú mi. Mò ń wo obìnrin yìí lọ títí tó fi wọ inú igbó. Mo wá dúró sójú kan náà, mi ò lè sọ̀rọ̀, mi ò lè lọ síwájú, mi ò lè lọ sẹ́yìn. Òjòrá ti mú mi títí tóbìnrin fi lọ. Ibi tí mo dúró sí bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ kan fẹ́ sí mi lórí. Afẹ́fẹ́ náà tura débi wípé ìmọ̀gbà tí oorun gbé mi lọ. Ẹyẹ ìlúùlú tó wà nínú oko, igbe ẹyẹ ìlúùlú ló jí mi. Ìgbà tí màá fi jí ó ti di ìyálẹ̀ta, oòrùn ti yọ. Bí mo ṣe lajú sáyé ẹ̀rù bà mí, ìrònú obìnrin yìí ló wá sí mi lọ́kàn. Mo wá ń rò nípa obìnrin tí mo rí. Báwo lobìnrin ṣe mọ̀ mí? Báwo ló ṣe mọ orúkọ mi? Kí ló wá ṣe nínú oko mi? Àti tó pé ó lóní èso ọjọ́ ọ̀rọ̀, kí ló fẹ́ bá mi sọ? Àti pé ọjọ́ wo lọ́jọ́ ọ̀rọ̀? Àjíkẹ́ ṣó ń gbọ́? Ìgbà tí n rí ìdáhùn fún gbogbo ìbéèrè yìí ṣe ni mo dìde lẹ̀ o. Mo gbébọn àti ọkọ́ àtàdá mi ó dilé. Oko tí mo ní wọ́n á ro ǹtí ẹ̀ lè roko mọ́ torí pọ́rọ̀ tó wà nílẹ̀ ọkọ̀ jẹ́ oko ríro. Mo gbéra nílẹ̀ ó dilé torí pé ilé koko ní ti àgbẹ̀. Ó kù díẹ̀ kí n dé inú ilé mi. Ó ní mo rí ilẹ̀kùn ilé mi tó ṣí gbàdàgà sílẹ̀ àti fèrèsé. N tó wá sí mi lọ́kàn ni pé àbí ìgbà tí mo jáde àbí ǹtìlẹ̀kùn ni. Kí n má gbàgbé ìgbà tí mo jí jáde tí mo pè láàárọ̀ kùtùkùtù tí mo ń lọ sínú oko ẹ̀gàn mi. Àṣẹ aago kan òru ni mo jí jáde, ọ̀gànjọ́ òru mo jí jáde tí mo pè ní àfẹ̀mọ́jú. Kò sì sí ní tójú ó rí bẹ́ẹ̀ tójú pé òṣùpá tó mọ́lẹ̀ kedere kò jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin àárọ̀ àti òru. Ìgbà tí mo délé mo ṣe ń wọnú ilé mi, Àdùkẹ́ ló jáde sí mi. Àdùkẹ́ jẹ́ ìyàwó àfẹ́sọ́nà mi tèmi àti ẹ̀ tí ń múra àti ṣègbéyàwó ní gbogbo abúlé wa. Kò sí ọkùnrin tí ò fẹ́ kọnu sádùkẹ́ tán bí olówó ti ń kọnu sí, bẹ́ẹ̀ ni bọ̀rọ̀kìnní ń kọnu sí. Ṣùgbọ́n kò gbà fún wọn o. Àfi èmi àgbẹ̀ alárojẹ lásán òun làdùkẹ́ gbà fún. Ó rí pé mo ṣoríire. Àdùkẹ́ yọ sí mi nínú ilé. Mo ní bò ló ṣe wọlé. Ó ní Àdìó má sì yọnu. Ṣé bó ti sọ fún mi? Gbàkígbà tó bá ti sílé, ó ti fi ibi tí kọ́kọ́rọ́ yàrá rẹ̀ hàn wá, ó ti fi hàn mí. Èmi náà sọ wọn kan mọ́ o. Ó ní olówó orí mi, jọ̀wọ́ wọnú lé lọ. Wọ aṣọ oko tó wọ̀ sílẹ̀. Mo ti bọ́ ọpọn mi sí balùwẹ̀. Lọ sí balùwẹ̀ kó bomi sára. Tó bá wá bomi sára tán kó máa bọ̀ nínú ilé. Mo ti pèsè oúnjẹ àdídùn sílẹ̀. Ìgbà tí mo gbọ́ báyìí, èrò ọmọbìnrin tí mo pàdé nínú oko ó tiẹ̀ ti kọ́kọ́ lọ lọ́kàn mi ná. Màmá tí mo lè ṣe mọ́. Nígbà tí mo gbọ́ tó lóun ti pèsè oúnjẹ àdídùn sílẹ̀ fún mi,
lọ́gán mo wọnú yàrá mo yíra padà mo sì gba balùwẹ̀ lọ. òórùn àdídùn oúnjẹ tí Àdùkẹ́ gbé wá ǹjẹ́ o mọ̀ pé ní ò jẹ́ kí n pẹ́ ní balùwẹ̀ tí mo fi sáré jáde pàápàá ó ní mo dá mi sára bá bọ́ sínú yàrá. inú pálọ̀ mi tí màá dé, Àdùkẹ́ ti gbé oúnjẹ sílẹ̀, àmàlà tó fẹ́lẹ́ pẹ̀lú ọbẹ̀ àbùlà, gbẹ̀gìrì àti ewédú pẹ̀lú ẹran ìgbẹ́ l'Àdùkẹ́ sè sílẹ̀ fún mi. èmi fẹ́ràn oúnjẹ púpọ̀ o, pàápàá jùlọ mo fẹ́ràn àmàlà àti ọbẹ̀ gbẹ̀gì pẹ̀lú ewédú gẹ́gẹ́ bí oúnjẹ ìlú wa. mo wọ́ oúnjẹ náà mọ́ra mo sì jẹ tán pàápàá. ìgbà tí mo jẹ oúnjẹ yìí tán sáwọn pé ni mo tó béèrè lọ́wọ́ Àdùkẹ́ pé níbo ló ti rí ẹran ìgbẹ́ tó fi sínú oúnjẹ tó sè sínú oúnjẹ. ó wá sọ fún mi pé Ọdẹ́wálé òun ló ń pàdé lọ́nà nígbà tí yẹ òun níṣẹ́. Ọdẹ́wálé sì jẹ́ ọdẹ, ògbójú ọdẹ ni. ọ̀dọ̀ rẹ̀ ló ti ra ẹran ìgbẹ́ tó sè. ìgbà tí mo jẹ ń tán èmi àti Àdùkẹ́ a bọ́ sí ẹ̀yìnkùlé láti lọ sí abẹ́ igi ká lọ ṣe fàájì. mo gbé agbé ẹmu tí mo gbé bọ̀ wá látoko, mo sì ní kó mú ahá méjì kọjá ká jókòó sábẹ́ igi. Àdùkẹ́ ò fẹ́ràn ẹmu púpọ̀ o, ṣùgbọ́n ó mu ahá kan níbẹ̀. ibi tá a ti ń mu ẹmu lọ a ti ń gbádùn ara wa pẹ̀lú ọ̀rọ̀. Àdùkẹ́ bá ní, Àdìó, ọ̀rọ̀ pàtàkì kan sì wà tí mo fẹ́ sọ. bó mo ṣe gbọ́ bẹ́ẹ̀ àyà mi ta gìrì torí mo rántí ọ̀rọ̀ obìnrin tí mo pàdé nínú oko mi tó lóun fẹ́ sọ̀rọ̀ pàtàkì. Gbádùkẹ́ ṣe wí ọ̀rọ̀ pàtàkì kan wà. mo ní irú ọ̀rọ̀ wo nìwọ náà tó fẹ́ sọ fún mi. ó ní Àdìó fọkàn rẹ balẹ̀, sẹ́nìkan ti sọ fún ọ pé òun fẹ́ sọ̀rọ̀ kan fún ọ tẹ́lẹ̀ ni. mo lẹ́nìkan kan ò bá mi sọ̀rọ̀ ntí ẹ̀ mọ́ tí mo wí, ṣùgbọ́n irú ọ̀rọ̀ wo lo fẹ́ sọ mo fẹ́ gbọ́. ó ní ọ̀rọ̀ náà ni pé Àdìó, nígbò làwọn òbí rẹ̀ wà tọrọ mi nílé wa. mo ní ìgbà táwọn òbí mi wà tọrọ rẹ̀ nílé yín sọ̀rọ̀ pàtàkì tó fẹ́ sọnù. ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí o, kò tó ń tà yàdá gé. ṣé ń tó fẹ́ sọ ni ìgbàkigbà tó bá ti yá eegun yín, mo ní ó ti yá ọ̀rẹ́ àwọn òbí mi. ìgbàkigbà táwọn òbí rẹ̀ bá ti ló ti yá, ẹ̀yin lẹ̀ ń dá wa dúró. inú Àdùkẹ́ dùn láti gbọ́rọ̀ yìí, inú rẹ̀ dùn gan. mo ní fọkàn rẹ balẹ̀, kò séwu. mo á sọ fún un lẹ́yìn èyí ó lóun fẹ́ máa lọ. ó lè lọ, bá mi ṣeré díẹ̀ sí i. ó ní Àdìó, tó o bá fẹ́ kí n máa bọ́ ọ ṣeré sí i, kódà gan tó o bá fẹ́ kí n lọ látòní tó fi dijọ́ kejì jọ́ kẹta, ẹ tètè wá tọrọ mi nílé lọ́wọ́ àwọn òbí mi. sọ fáwọn òbí rẹ wọ́n wá tọrọ mi, yín lè wà pẹ̀lú rẹ. ṣùgbọ́n báyìí mo ṣe tán, mo ti fẹ́ máa lọ. pẹ̀lú atótónu gbogbo atótónu mi, Àdùkẹ́ ò gbọ́ o. ó dìde nílẹ̀, èmi náà sì dìde, mo sì pa lẹ́sẹ̀ dà. ó kù díẹ̀ kọ́fẹ́ délé, ó ní adágbére fúnra wa wípé tó bá di alẹ́ a ó pàdé ní ọjà alẹ́. bí ṣe ń lọ mò ń wò ó juwọ́ sí mi, èmi náà juwọ́ sí i. bí ṣe ń lọ mò ń wò ó juwọ́ sí mi, èmi náà juwọ́ sí i. torí ọkàn mi tiẹ̀ ti pín yẹlẹyẹlẹ. mo dúró títí tí mo fi rí tí Àdùkẹ́
tó fi lọ tí mi fi rí mọ́ bẹ́ẹ̀ mi náà ṣe yíjú padà nìyẹn tí mo gba ọ̀nà ilé mi lọ. èyí ni orí kìíní ìtàn ìgbésí ayé mi àti Arẹwà obìnrin. Tá bá tún di ọ̀la màá tẹ̀síwájú pẹ̀lú rẹ̀. bó ló ṣe rí tàn yìí sí. ìtàn náà dùn púpọ̀. ìtàn náà dùn púpọ̀.